on Wells Radio 89.3 FM. Hello, good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafi Avenue, Oloyede Estate, Ibadan. I am Emmanuel-Ojo. First, the headlines. Federal government begins work on dualization of Ibadan-Ijebu-Ode Road. Governors face pressure over 47 trillion naira payout over FAAC revenue. Landslide claims 30 lives in Guinea landfill. United Kingdom Prime Minister visits Ukraine as country marks Independence Day. In sports, Safarin rules out replacing Infantino as FIFA president. Those are the headlines. Now the news in detail. We begin on the national scene, where the federal government will commence the dualization of Ibadan-Ijebu-Ode Road, with the official inauguration taking place at the Legacy Estate along Idianyure axis in Ibadan-Oyo State. The project is expected to improve transportation and connectivity between Oyo State and Ogun State. The inauguration is scheduled for today, as announced by the Minister of Works, Senator Dave Umahi. He said the project is part of the federal government's renewed hope agenda to modernize critical road infrastructure and improve access to Lagos-Ogun Economic Corridor. He described the road as a major transport link expected to ease the movement of people, agricultural produce and goods while reducing transportation bottlenecks. The Olubada of Ibadan-land, Oba Rashidi Adewolu Ladoja, urged traditional leaders and other stakeholders in Ibadan to attend the project's takeoff, describing it as a major intervention that could boost connectivity and economic activities across the region. The 36 state governors are facing growing pressure to explain how they spent their share of funds distributed by the Federal Accounts Allocation Committee in the last 3 years. The pressure follows revelations that about 47 trillion naira was shared among the federal government, states and local governments since the removal of petrol subsidy. According to the figures obtained from the Federal Ministry of Finance yesterday, the document revealed that between 2023 and 2025, the three tiers of government received 47.25 trillion naira from the Federation account, representing more than half of the 93.13 trillion naira distributed between 2017 and 2025. The sharp increase in revenue followed the removal of the petrol subsidy, foreign exchange reforms, and improved revenue mobilization by the federal government. However, policy analysts, civil society organizations, and other critics says the increased revenue has not translated into better living conditions for Nigerians. Moving on, still on the national scene, the federal government and the All Progressives Congress APC have rejected calls by the former Vice President Atiku Abubakar for the return of petrol subsidy, warning that such a move could worsen the country's financial challenges and economic uncertainty. The warning came yesterday as the APC National Chairman, Professor Yelwatda, and the Minister of Information and National Orientation, Mohammed Idris, separately responded to Atiku's proposal.
Atiku, however, said he would restore the subsidy if elected president in 2027, arguing the Nigerians have not seen enough benefit from its removal. His proposed Economic Recovery Plan 2027 recommends a targeted and transparently budgeted production subsidy instead of the previous import-based system. Recall that President Bola Tinubu had removed the petrol subsidy on the 29th of May 2023, saying it was no longer sustainable. And now to the foreign scene. At least 30 people have been killed after a landslide struck a landfill in Guinea's capital, Conakry. The government said heavy overnight rains caused a massive mound of waste to collapse, burying nearby tents and makeshift homes. The incident occurred yesterday in Besai commune of Conakry. 6 people were seriously injured while 16 others sustained minor injuries, according to the government. The landslide happened less than a week after authorities announced plans to close the landfill and locate the waste because of the danger it posed, particularly during the rainy season. Rescue workers are working or using excavators, and other equipment to search through the debris. According to a World Bank report published in April, Guinea holds the world's largest bauxite reserves and richest untapped iron ore deposit at Samandur, where a massive moving or mining project was launched in November. United Kingdom Prime Minister Andy Burnham is in Ukraine on his first foreign visit since becoming the Prime Minister, where he is expected to chair a meeting of the so-called Coalition of the Willing and to discuss continued support for Kyiv. The visit is taking place today, which happens to be Ukraine's Independence Day. The Prime Minister is expected to hand over blueprints that could help Ukraine develop its long-range missiles amid growing tension with Russia. The visit comes after Moscow warned of consequences over Ukraine's use of the British drones. Kyiv has recently intensified long-range attacks on Moscow and other Russian regions, targeting oil refineries and warehouses. Meanwhile, Russia and Ukraine exchanged overnight strike with Russia's state news agency TASS reporting that 2 people were killed in southwestern Russia by falling debris. Russia's defense ministry also said its forces attacked port infrastructure and vessels in Ukraine's Dasal region, although Kyiv has not confirmed the claim. This is still the world news at noon on Wells Radio 89.3 FM. Moving on. Iran says Pakistan's Army Chief Field Marshal Asim Munir will visit Tehran as part of effort to promote peace and security in the region. The visit was confirmed in a statement by Iran's Foreign Ministry spokesperson Bagahir Emilia. The visit is scheduled for today as Pakistan continues its mediation effort between Iran and the United States over the conflict that began with United States and Israeli strikes on Iran in February. Mane is expected to discuss the latest developments in the conflict, including the United States President Donald Trump's threat of tougher sanctions against Iran. The talks are also expected to cover regional security issues and recent agreement involving Pakistan, Turkey, and Saudi Arabia. The visit comes amid heightened tension between Iran and the United States, with Tehran threatening a military response to the proposed sanctions. The discussions are expected to focus on finding ways to reduce tensions and prevent further escalation of the conflict.
And finally, in sports, UEFA President Alexander Seferin has ruled out replacing Infantino as FIFA president despite growing pressure on the FIFA chief to reign. Seferin said he is not interested in taking over the leadership of the World Football Governing Body, even as Infantino faces criticism over his now abandoned plan to attract private investment into FIFA tournament, including the World Cup. FIFA has threatened to boycott FIFA competitions. UEFA, has threatened to boycott FIFA competitions, while several continental and national football federations have also withdrawn their support for Infantino. Speaking on the Rest is Politics podcast today, the 58-year-old said he had two reasons for ruling himself out of the FIFA presidency. Seferin has been openly critical of Infantino since the FIFA president announced plans to seek private investment in a company that would manage FIFA tournament. He has now warned that Infantino must either step down or face a leadership challenge. And that's it on the world news at noon. Before we end the news, here are the highlights. The federal government will commence the dualization of the Ibadan-Ijebu-Ode road with the official inauguration taking place at the Legacy Estate along the Dianyure axis in Ibadan, Oyo State. The 36 state governors are facing growing pressure to explain how they spent their share of funds distributed by the Federal Account Allocation Committee in the last 3 years. And on the foreign scene, at least 30 people have been killed after a landslide struck a landfill in Guinea's capital, Conakry. The government said heavy overnight rains caused a massive mold of waste to collapse, burying nearby tents and makeshift homes. And finally, on the foreign scene, United Kingdom Prime Minister Andy Burnham is in Ukraine on his first foreign visit since becoming the Prime Minister, where he's expected to chair a meeting of the so-called coalition of the willing and discussion continue to support Kyiv. And now in sport, we brought to you that UEFA President Alexander Seferin has ruled out replacing Infantino as FIFA president despite growing pressure on the FIFA chief to resign. The bulletin was compiled and edited by the News and Current Affairs Department. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916-893-2000 for any eyewitness account. I am Ajo Emmanuel-Ojo. Thank you for listening to the news at 12. Good afternoon. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM. The only radio other radio stations listen to. Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn àgbáyé la mú fún yín láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ̀ 89.3 FM. Eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Oloyede Estate, nílẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú. Ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ṣetán àti bẹ̀rẹ̀ iṣẹ́ sísọ ojú ọ̀nà Ìbàdàn sí Ìjẹ̀bú Òde Dòǹbèjì.
àwọn gómìnà gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní dojúkọ ìbéèrè àti ìdùnmọ́ lórí ohun tó ní ṣe pẹ̀lú owó tí wọ́n gbà láti àpò àsùnwọ̀n àpapọ̀ ilẹ̀ yìí. ìṣẹ̀lẹ̀ ìdàwó òkè kan eléyìí tí wọ́n ní wáyé nílẹ̀ Guinea òun ló ti gba ẹ̀mí èèyàn 30 ní orílẹ̀-èdè náà. alákòóso ìjọba nílẹ̀ Gẹ̀ẹ́sì yóò ti ṣàbẹ̀wò sílẹ̀ Ukraine ìyẹn òun lórílẹ̀-èdè náà láti ṣàmì àyájọ́ ọjọ́ ìṣèjọba àwarawa nílẹ̀ náà tó mìnira. nínú ìròyìn eré ìdárayá Segun ló ti kéde tó sì ti ṣàlàyé wípé kò sí tó jọ wípé òun fẹ́ gba ipò lọ́wọ́ Infantino gẹ́gẹ́ bí ààrẹ àjọ FIFA. ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣetán àti bẹ̀rẹ̀ iṣẹ́ òpópónà Ìbàdàn sí Ìjẹ̀bú Òde nípa sísọ ojú ọ̀nà náà dóńbejì lónìí. iṣẹ́ náà ni pé yóò bẹ̀rẹ̀ ní agbègbè ìdí Ayùnrẹ́ nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrètí pé iṣẹ́ ọ̀hún yóò mú kí ìrìn àjò àti ìsopọ̀ láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ògùn kó lè túbọ̀ rọrùn. mínísítà fọ́rọ̀ iṣẹ́ nílẹ̀ yìí sẹ́nẹ́tọ̀ Dave Umahi ló kéde pé iṣẹ́ náà yóò bẹ̀rẹ̀ lónìí tó sì ṣàlàyé pé iṣẹ́ náà jẹ́ ara ètò ìrètí ọ̀tun tí ìjọba àpapọ̀ ń ṣe láti sọ àwọn ọ̀nà pàtàkì di ti òde òní àti láti mú kí ó rọrùn fáwọn èèyàn láti lè dé àyíká ọlọ́rọ̀ ajé láàrin Èkó sí ìpínlẹ̀ Ògùn. ó ṣàlàyé pé ọ̀nà náà jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà pàtàkì tí àwọn ènìyàn ń lò fún ìrìn àjò tí yóò sì mú kí ìgbòkègbodò àwọn ènìyàn, àwọn èso oko àti ohun ọ̀gbìn tó fi mọ́ àwọn ẹrù láti ibì kan sí òmíràn kó rọrùn nígbà tí yóò tún dín ìṣòro ọkọ̀ àti ìrìn àjò kù fáwọn aráàlú. ẹ̀wẹ̀ tí ṣolúbàdàn tilẹ̀ Ìbàdàn ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ló ti ké sáwọn ládéládé àti àwọn èèkàn nílùú Ìbàdàn láti fojú hàn síbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ ọ̀hún tó ṣàpèjúwe iṣẹ́ náà gẹ́gẹ́ bí ìdásílẹ̀ pàtàkì tí yóò mú kí ìsopọ̀ àti àwọn iṣẹ́ ètò ọrọ̀ ajé túbọ̀ dàgbà káàkiri agbègbè náà. àwọn gómìnà 46 ní orílẹ̀-èdè wa Nàìjíríà ó ní wọ́n ti ń dojúkọ ọ̀pọ̀ ìbéèrè láti ṣàlàyé bí wọ́n ṣe ná owó tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọn gbà láti ọ̀pọ̀ àsùn àpapọ̀ ilẹ̀ yìí láàrin ọdún 3 sẹ́yìn. ìbéèrè yìí ló wáyé lẹ́yìn tí ó di mímọ̀ pé nǹkan bíi tírílíọ̀nù 57 náírà ní ìjọba àpapọ̀, ìpínlẹ̀ àti ìbílẹ̀ pín látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo rọ̀bì. gẹ́gẹ́ bí ìwé ìṣirò tó jáde látọ̀dọ̀ iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ ètò ìṣúná lánàá láàrin ọdún 2023 sí ọdún 2025 ẹ̀ka ìjọba mẹ́tẹ̀ẹ̀ta gba tírílíọ̀nù 57 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ náírà láti inú àpò àsùnwọ̀n àpapọ̀. owó yìí ló sì ju ìdajì owó tí wọ́n pín láàrin ọdún 2017 sí ọdún 2025 lọ. àfikún nínú owó tí ìjọba ń rí tẹ́lẹ̀ òun ló tẹ̀lé yíyọ owó ìrànwọ́ epo, àtúnṣe ètò pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèrè àti ìmúgbòòrò bí ìjọba ṣe ń pa owó wọlé nílẹ̀ yìí. ẹ̀wẹ̀ àwọn onímọ̀ nípa ètò ọrọ̀ ajé, àwọn ẹgbẹ́ àwùjọ àti àwọn alátakò míín ṣàlàyé pé ìlọsókè nínú owó tí ìjọba ń rí kò tí ì yọ nínú ìgbésí ayé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ó ní wọ́n pé wọ́n ti kọ ìpè kan látọwọ́ ẹni tí í ṣe igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà Atiku Abubakar láti dá ètò owó orí ìrànwọ́ orí epo padà, èyàn bẹntiró, nígbà tí wọ́n lágbo ìkìlọ̀ wípé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ òun ló lè ṣe àkóbá fún ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ọrọ̀ ajé rẹ̀. ìkìlọ̀ yìí ló wáyé lánàá bí ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú APC ọ̀jọ̀gbọ́n Nentawe Yewọda àti mínísítà fọ́rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ Mohammed Idris tí wọ́n ti fèsì sí àbá Atiku lọ́tọ̀ọ̀tọ̀. Atiku ẹ̀wẹ̀ òun ló ṣàlàyé pé òun yóò dá ètò ìrànwọ́ náà padà bí wọ́n bá dìbò yan òun lọ́dún 2027 nígbà tó ń sọ̀rọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọn kò tí ì rí àǹfààní kankan nínú bí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo náà. àbá rẹ̀ fún ètò àmúpadàbọ̀sípò àti àjíǹde ètò ọrọ̀ ajé fọ́dún 2027 òun ló wá gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ṣe àlàkalẹ̀ rẹ̀ àti ètò àkóyawọ́ eléyìí tí wọ́n pe wọ́n láǹfààní àti ṣe àgbékalẹ̀ fún ètò yìí gẹ́gẹ́ bí ètò rẹ̀. nígbà tó ń ṣàlàyé ẹ rántí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló kéde ìyọ owó ìrànwọ́ orí epo lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 eléyìí tó sì jẹ́ kó di mímọ̀ wípé ètò náà kò lè láǹfààní àti tẹ̀ sọ́wọ́ iwájú mọ́.
nínú ìròyìn ilẹ̀ òkèrè ó kéré tán ènìyàn tó ń lọ bí 30 ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti gbé ẹ̀mí mì lẹ́yìn tí ìkún omi àti ìwólulẹ̀ òkè kan eléyìí tán fi ṣẹlẹ̀ ní agbègbè Conakry eléyìí tí ṣe olú ìlú ilẹ̀ Guinea. Ìjọba ṣàlàyé pé òjò alágbára tó rọ̀ lálẹ́ mọ́jú ṣáájú ìṣẹ̀lẹ̀ náà òun ló fa kí òkè tó kún fún ìdọ̀tí náà ó wó tó sì bo ọ̀pọ̀ àwọn àgọ́ àti àwọn ilé tí wọ́n kọ́ pẹ̀lú àwọn ohun èlò kéékèèké tó ń bẹ ní agbègbè náà. Ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní agbègbè Ìgbésíà ní Conakry ní ìjọba ṣàlàyé pé ènìyàn 6 farapa gidigidi nígbà tí èèyàn bíi 16 mìíràn tó sì farapa níwọ̀nba. Ìwólulẹ̀ ilẹ̀ náà ṣẹlẹ̀ lọ́jọ́ díẹ̀ lẹ́yìn tí àwọn aláṣẹ kéde ètò láti ti ibi ìdọ̀tí náà pa kí wọ́n sì kó ìdọ̀tí náà lọ sí ibòmíràn nítorí ewu tó ń fà pàápàá jùlọ lásìkò òjò. Àwọn òṣìṣẹ́ olùdóòlà ni wọ́n lo àwọn ẹ̀rọ lóríṣiríṣi àti àwọn ohun èlò mìíràn láti wá àwọn ènìyàn tó lè wà lábẹ́ àwókù náà kán lè dóòlà ẹ̀mí wọn. Olórí ìjọba nílẹ̀ Gẹ̀ẹ́sì Adedamola òun ló ti wà nílẹ̀ Ukraine fún àbẹ̀wò ilẹ̀ òkèrè eléyìí tí ṣe àkọ́kọ́ irú rẹ̀ látìgbà tí ó ti di olórí ìjọba pẹ̀lú ìrètí pé yóò ṣe àkóso ìpàdé àwọn olórí orílẹ̀-èdè eléyìí tó ń ṣe àtìlẹ́yìn fún ilẹ̀ Ukraine láti jíròrò lórí bí wọ́n ṣe lè máa tẹ̀síwájú nínú ìrànwọ́ tí wọ́n pèsè fún ilẹ̀ Kyiv. Àbẹ̀wò náà ń wáyé lónìí tí ó sì jẹ́ ọjọ́ tí ilẹ̀ Ukraine ṣe ayẹyẹ ọjọ́ ohun tó ní ṣe pẹ̀lú òmìnira orílẹ̀-èdè rẹ̀. Bonham ni wọ́n tún retí pé yóò fi àwọn àwòrán àti ètò ìdàgbàsókè fún ilẹ̀ Ukraine hàn èyí tí ó lè ràn wọ́n lọ́wọ́ láti ṣe àwọn ohun ìjà olóró eléyìí tó lè dé ibi tó jìnnà. Ètò yìí sì wáyé bí ìjà láàrin ilẹ̀ Ukraine àti Russia bó ṣe ń fẹ̀jú sí i. Àbẹ̀wò náà wáyé lẹ́yìn tí Moscow kìlọ̀ pé àbájáde lè wáyé nítorí lílo àwọn ohun ìjà ilẹ̀ Gẹ̀ẹ́sì láti ọwọ́ ilẹ̀ Ukraine. Bákan náà Russia àti ilẹ̀ Ukraine ṣe ìkọlù sí ara wọn lóru mọ́jú pẹ̀lú bí iléeṣẹ́ ìròyìn TASS tilẹ̀ Russia bí wọ́n ṣe ròyìn pé ènìyàn 2 kú ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Russia lẹ́yìn tí àwọn àwòkù ohun ìjà tó ṣubú lù wọ́n. Iléeṣẹ́ ètò ààbò ilẹ̀ Russia tún ṣàlàyé pé àwọn ọmọ ogun rẹ̀ ń kọlu àwọn ibi ìkọ̀kọ̀ àti àwọn ọkọ̀ ojú omi ní agbègbè Odessa nílẹ̀ Ukraine ṣùgbọ́n tilẹ̀ Kyiv kò tíì fi ìdí ẹ̀sùn náà tàbí ọ̀ràn náà múlẹ̀. Orílẹ̀-èdè Iran ti kéde nínú ọ̀rọ̀ rẹ̀ pé olórí àwọn ọmọ ogun ilẹ̀ Pakistan Asim Munir òní ó ṣàbẹ̀wò sí Tehran lónìí gẹ́gẹ́ bí ara ìsapá láti gbé àlàáfíà àti ààbò ga ní agbègbè náà. Agbẹnusọ iléeṣẹ́ ọ̀rọ̀ òkèrè tilẹ̀ Iran Ismail Baghaei òun ló fìdí àbẹ̀wò náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan. Aṣojú àwọn ọmọ ogun Pakistan náà yóò jíròrò lórí àwọn ìṣẹ̀lẹ̀ tuntun nínú ìjà náà pẹ̀lú ìkìlọ̀ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump pé òun lè fi ìjìyà ọrọ̀ ajé tó lè jẹ ilẹ̀ Iran. Àwọn ìjíròrò náà tún máa kan àwọn ọ̀rọ̀ ààbò agbègbè àti àwọn àdéhùn tuntun tó wà láàrin ilẹ̀ Pakistan, Turkey àti orílẹ̀-èdè Saudi Arabia. Àbẹ̀wò náà wáyé ní àkókò tí àríyànjiyàn láàrin Iran àti Amẹ́ríkà túbọ̀ le sí. Tehran ti halẹ̀ tí wọ́n sì ṣe ètò ìdáhùn alágbára ológun sí ìjìyà tuntun tí Amẹ́ríkà bá fi lé àwọn orílẹ̀-èdè náà lórí. Pakistan sì ń gbìyànjú láti jẹ́ alárinà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì pẹ̀lú ète láti dín ìjà náà kù àti láti dènà kí ó má bàa túbọ̀ burú sí láàrin àwọn orílẹ̀-èdè yìí. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ti ń dé sétí gbọ̀yìn láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM. Ní báyìí ìròyìn eré ìdárayá. Ààrẹ UEFA Alexander Seferin ló ti ṣàlàyé pé òun kò ní díje láti rọ́pò Gianni Infantino ẹni tí í ṣe ààrẹ FIFA bó tilẹ̀ jẹ́ pé ìpè láti jẹ́ kí Infantino fi ipò rẹ̀ sílẹ̀ òun ló ń pọ̀ sí lásìkò yìí. Seferin yìí ló ṣàlàyé pé òun kò nífẹ̀ẹ́ sí láti gba àṣẹ àgbáyé ti bọ́ọ̀lù nígbà tí Infantino dojúkọ àríwísí lórí ètò rẹ̀ eléyìí tó ti dáwọ́ dúró láti gba owó ìdókòwò aládàáni sínú àwọn ìdíje FIFA títí kan ife ẹ̀yẹ àgbáyé. UEFA ti halẹ̀ pé ó lè kọ̀ láti kópa nínú àwọn ìdíje FIFA nígbà tí àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù
tó ń rí sí ọ̀rọ̀ bọ́ọ̀lù láwọn orílẹ̀-èdè àti àwọn ẹgbẹ́ agbègbè mìíràn ti tún yọ àtìlẹ́yìn wọn fún Infantino lásìkò yìí. Seferin tó jẹ́ ọmọ Slovenia tó sì jẹ́ ẹni ọdún 62 òun ló ṣàlàyé pé òun ní ìdí méjì tí kò fi fẹ́ díje fún ipò ààrẹ FIFA. Seferin ti bu ẹnu àtẹ́ lu Infantino ní gbangba láti ìgbà tí ààrẹ FIFA náà ti kéde ètò láti wá ìdókòwò aládàáni fún ilé-iṣẹ́ kan eléyìí tí yóò máa ṣàkóso àwọn ìdíje FIFA. Seferin tún kìlọ̀ pé Infantino gbọ́dọ̀ fi ipò sílẹ̀ tàbí kí ó dojúkọ àwọn ìpèníjà fún ipò tó wà gẹ́gẹ́ bí ààrẹ FIFA. Àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti mú wá fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni ó bẹ̀rẹ̀ sísọ dòńbejì ojú ọ̀nà Ìbàdàn sí Ìjẹ̀bú Òde pẹ̀lú bí wọ́n ti máa ṣe ìfilọ́lẹ̀ ojú ọ̀nà náà ní agbègbè Ìdí Àyùnrẹ́ níbẹ̀ nílùú Ìbàdàn tí ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rìndínlógójì tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni a ti ń dojú kọ àwọn ìbéèrè lóríṣiríṣi lórí bí wọ́n ti ná owó tí wọ́n pín fún wọn láti àpò àsùnwọ̀n àpapọ̀ ilẹ̀ yìí FAC láàrin ọdún 3 sẹ́yìn eléyìí tí a lò kọjá yìí. Nílẹ̀ òkèrè láti mọ̀ fún yín pé kò dín ní àwọn èèyàn 30 tí wọ́n pín ti gbẹ́mìí mì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìkọlù kan tó wáyé eléyìí tó ní ṣe pẹ̀lú ìdàwó òkè tó kún fún ìdọ̀tí ní olú-ìlú ilẹ̀ Guinea ìyẹn Conakry. Bí ìjọba ṣe ṣàlàyé pé òjò alágbára tó rọ̀ lóru mọ́jú òun ni pé ó ṣe àkóbá fún agbègbè náà tó sì bo àwọn ibi àwòkọ́ àti àwọn ilé kéékèèké táwọn èèyàn kọ́ tí wọ́n forí ara wọn pamọ́ sí. Alákòóso àgbà nílẹ̀ Gẹ̀ẹ́sì Adedamola ló ti ṣàlàyé wípé òun ti gúnlẹ̀ sílẹ̀ Ukraine fún ìrìn àjò ilẹ̀ òkèrè àkọ́kọ́ rẹ̀ látìgbà tó ti di alákòóso, níbi tí ìrètí wà pé yóò ti jẹ́ alága níbi ìpàdé kan tó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n kó fọwọ́sowọ́pọ̀ láti sọ̀rọ̀ lórí àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún ilẹ̀ Kyiv. Nínú ìròyìn eré ìdárayá láti mú wá fún yín pé ààrẹ UEFA Alexander Seferin òun ni ó ti wọ́gi lé ọ̀rọ̀ kan lórí èròǹgbà pé wọ́n pé ó fẹ́ gba ipò Gianni Infantino gẹ́gẹ́ bí ààrẹ FIFA bí àwọn ìpè lóríṣiríṣi ìbílẹ̀ ti ń ga sí fún ẹni tí ṣe alákòóso àjọ FIFA yìí láti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lásìkò yìí. Èyí ló pin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @Wells Radio 893 nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @Wells Radio 893 FM fanpage. Bákan náà lẹ lè gbọ́ sọ̀rọ̀ wájú lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com. Ẹ lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí lórí ìkànnì ti WhatsApp ní inú yàrá ìkóròyìnjọ ìkànnì yìí lórí ẹ̀rọ 0916-893-2000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adedamola Oloyede lómùròyìn náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́. Ọlọ́run yóò bùkún fún yín. Ẹ máa yáṣẹ́ o.